2024 Òkè-Màríà pilgrimage. But the only Virgin Mary surpasses them all. Ṣùgbọ́n Màríà ọ̀hún jẹ́ atágbogbo wọn yọ. Proverbs 31:29 and Luke 1:48. Lápẹ̀rẹ̀ ìrìn àjò àdúrà Òkè-Màríà tìjọ Kátólíkì ẹkùn ṣubú tọdún yìí tí ó wáyé ní Sátidé ọjọ́ kẹwàá sí Sunday ọjọ́ kọkànlá oṣù kejì ọdún 2024. Saturday 10th to Sunday 11th February 2024. Ìsìn ọ̀rọ̀ Ọlọ́run ni yóò ṣíde ìrìn àjò Òkè-Màríà láago mẹ́ta ọ̀sán ní Sátidé ní St Nicholas Pro Cathedral ọ̀tàyé gbàjú. Lẹ́yìn náà láàkó wọ̀ rìnrìn àjò lọ sí orí Òkè-Màríà níbi tá a ti máa gbàdúrà àlùyọ ẹ̀kọ́ ìjìnlẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run deepen the faith ìsìn wẹ̀nùmọ́ àti ìwòsàn àdúrà rosario benediction àti ìbùkún Ọlọ́run ṣetán láti gbọ́ àdúrà rẹ gẹ́gẹ́ bí a ṣe ń gbàdúrà pẹ̀lú ìyá wa Màríà Ọ̀húndíá tó tayọ gbogbo àwọn obìnrin yòókù nípasẹ̀ Jésù Kristì ọmọ rẹ̀ tí ìwọ náà yóò sì tayọ nínú gbogbo ìdáwọ́lé rẹ̀. Bishop John Akin Oyejola lolùgbàlejò àgbà Òkè-Màríà ọdún 2024 yìí yóò sanwó àṣírí.